Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ejo, subscribe, hete. Facetv. Swobi aku ojuma ojuma no ma anan ingogba ma yo pada pada karo yi ire ni bi gogbo ekwaso aso gori gori awo lara ama amama wa lale ni bi gogbo te tin gohun enu mi. Mo ki gbogbo eyin ti eje omo Yoruba kakira gbalaye ari ka je wo asa ka je wo iran ka je wo abinibi funra wa ope la nda lasiko yi nile Yoruba inu mi lo dun ti mo fi nse be ida ba si ni wipe oro wa tope nile Yoruba gege bi omo Odua ope lo wa jamo an ba kabiyesi oba laye luwa oni risha an ba on dupe atun dupe mi lowo lowo nje ti gbo ipe kabiyesi ti fe yawo mi leyin moriamo ti won sese fe ohun lo to nja ran iroyin lowo lowo lasiko yi bi a se n gbo ni fikifiki niyan anu la n dupe kan eni lore mi tun wole oni bi aba n dupe ore gbogbo ni ma n woto ni ohun ni ti a fin ba kabiyesi dupe le lori lasiko yi tori wipe awon esele to sele ninu aye kabiyesi oba oni ofife ti araye ti won so loro ti won so lenu ka ti awon kan so lona ti o gba te wa lorun gege bi omo Yoruba adupe Oluwa ti fopin si ti a ba gbagbe gbogbo alaran ti sele arabirin Naomi en to je olori ngba kan bi o se nba kabiyesi ti ojo nfa sotun ton fa sosi to fi keru kuro nile kabiyesi to kuro laafin iyan olori Naomi ijo si ase ogbon nu lejo nlo won ni oju nu ohun lejo nlo kabiyesi won ti jewo ije omo Yoruba gege bi oro Yoruba to so yi pe won lo lobirin fi nseru boko e oko ta ba bire to laje lapo ani le ma lo to ba ma lo ko ma lo opo obirin be nilu ti won fi ti kitipa so ku we wa ani opo obirin be nilu ti won fi wa to fi n gbe kitipa soke labe lambe kabiyesi ti wa jewo bayi wipe oba baba ohun naa ni baba nse sugbon latara awon oju ti awon eyan fi n wo mo se program kan wipe awon nkan to n sele yi kabiyesi ti wa westernized idi aba niyen ti awon kan yen fi ri be ti kabiyesi o ba wa westernized abi ka so pe westernized as I've claimed ninu awon programs mi kan ti mo ti se gege bi oju ti mo fi wo mo so lasiko gba yen wipe kabiyesi ki se olobirin kan nile Yoruba yi bi a ti se mo be sugbon gege bi wipe awon asa eyi to je se wipe a ma lo nko ninu asa a ma ko asa mi ninu awon esin mi ti ko ni besin wa mu emi nbe ninu asa bi mi to je pe esin wa ti ni tele but awon asa ta ma n ko yi bi ka so pe oniyawo kan a ki fi oju kokoro fe yawo ni o iyen ni o da sugbon ko si yawo kan ninu gbogbo esin to wa ni agbaye temi mo ti mo se research le lori koda ko je esin christianity ta n so nipa yi abi ton ba place colonial pattern sinu e ti o ba ka bible dada ko lo ka exodus 21 verse 10 ki e ma da bi assignment gbogbo awon yoku o je awon asa colonial master tori pe ngba ti jesu wa laye inu court ko lo tin se wedding o awon colonial master lo mu yen wa
bo ti le je pe awon loba loba wa tori pe won kawe tori an pe fun olaju wi pe en to ba mogwe ti awon international body ba wa lati wa kikabesi won le yi awon pada idi abani yen ti awon igbimo loba loba ti won fi pe birikoto wi pe keyan wa lona jijin lati lo yinbo ko wa ma ba ba soro ko ba ma gbo ohun to nwi won fi wo pe ninu eni to ba kawe ninu ile agbole ibi ti won tin joba won bere si so fun e lo ma kawe e ma fa omo ise na eko e to ba kawe ninu won e to ba ti le kawe nbe ti fa ba wa mo awon ba se upgrade ara wa yen gege bi omo yoruba n to da ni sugba awon asa kan wa ni enu eko yen eyi ti a mu mo awon asa to ma ni effect ninu life wa abi awon eto ilana to je pe o ro masa o ro mo tolohun o si ba ni ogidi wa ta n yo kuro ta n ri gege bi wi pe gbogbo e ki ko da latara pe agba esin gbogbo awon nkan be yen o ye ka ronu si dada asiko yi ninu mi dun ti mo ba kabiyesi ti mo ba won yo esin musulumi iyen ti faye le sugbon n to daju ni wipe gbogbo awon ilana esin abi asa wa won fe ka toju obirin wa ki la fe so wipe kabiyesi oni ti o fi toju olori laafin ki lọlọrun o se fun kabiyesi owo nbe eyan nbe ipo nbe ola nbe pelu awon idi ti mo fi soro yi mo fe ka wa ti a je pe oko lobirin abawa ti a tin ta tin je pe a tin tenu okunrin ta tin tenu obirin ki a ma ni iriri ninu awon isele kabiyesi ti fe yawo mi lana baba tun gbegbese otun loni bo se nye kabiyesi nu tairo rako eni ti o ni to ma je ehn ohun lo ma no ma so npe ah ma fe yawo eyin ma je ki yawo pojo ile olorogun ogba were ni o ile olorogun o iyan ma nse bi agbara e ba se mo ni nigba mi ewe idi aba elomi le wo pe won ni fe yawo ju yawo kan lo sugbo bi asupa ba lo bi yan ba lohun o ba yawo asupa se ta supa ba ba yawo e se oro di ba mi o dogbon tara yin da sugba dupe fo Olorun tori pe ko siun to ma ngbagba ninu je to kon da eba kon ni ko le tutu in to ba de ba ko wa ti won fi ni oro yi oni latunse Olorun ma jode be ni kokan wa adupe pe oro yi o latunse o tun ni ipele otun koda arabirin ta n gboruko e pe Elizabeth to je omo Ondo doctor ni ati awon ise to nse ilu Scotland la gbọ pe o fi se ibudo si e ri pe eni la lo n wo nu ode nla lasiko yi awon eko to wa ninu oro yi eyi te je obirin te je olori ninu afi oko yin te je obirin lode oko e je ka sora se ka ma fayo fo ka ma fayo baje nitori wi pe Yoruba ma soro won ni omo buruku se fe o sugba ana buruku ohun ni o se ni koro ko ma je tologbon elaba be yen kabiyesi ti jeun ta pe ko se inu emi si dun nitori wi pe oro yi ti din tawon eyan gba enu koda ojo teni kan so pe ah kabiyesi gan o ye kan lo wa nkan se si oro kabiyesi boya Yoruba lo soro Yoruba ni won fi yan joba o tun wa wure ola ipo wo lo tun layo lola to ki yan joba oba fe wa westernized ni kan to nse oba kabiyesi niyan ni hati todo mi ipe ka se be en to kawe ka ma ko yawo jo bi awon ba kan se ko yawo jo bi apere de se wa niyan ti yan ba fe obirin gan dori oye won a tun fun ni iyawo oye ilu a tun fa obirin kale sugba won asa iwe ta nka abi awon ni ta pe ni code civilization kan
to koja civilization ti Yoruba ti mu wa lagbaye ayafe to ba ma fi kun bi area technology sugbon gbogbo awon ilana ti Yoruba gbagbe awon kan kale ni medical kini ni health everything Yoruba gbogbo e la awon Yoruba on sare ka nisin oro kabiyesi ni mo so sugbon a le se ka ma soro nipa awon asa wa ka ma lera won sawon kan mi an ki kabiyesi lasiko yi ku pale mo wa ni e ije kan ton lodo awon je wa ni e ije kan ton biro mi re o pa bi elete bi elete kabiyesi o ti ije kan ton won tun ti bere mi bo se ye oba niyan a fi dola ni gbogbo to baba se oba fi dola ni oba ma fi yawo dola ṣùgbọ́n tó bá ti wá ní pé ẹ à ń ṣe níṣe pé bí ẹ ó máa gbẹ̀yìn yọ ni a báwo lọ bá máa ṣe ra ọkọ̀ fún ìyàwó ẹ lọ́jọ́ ọjọ́ ìbí ẹ tó máa jẹ́ pé ẹ kò ní jìnnà sọ́jọ́ ìbí tí ìyàwó máa kẹ́rù jáde láti fi ṣe ká dìtámì láti fi ẹ̀sìn ọba yìí ká fi hàn nítorí pé wọ́n mọ̀ pé n tí èèyàn bá fẹ́ ná fi ń gba bọ́ bá ṣe ṣe ládékúlékú yìí mo kí kábíyèsí tó àjẹgbó àjẹtọ kábíyèsí kẹpẹ kó máa ro bẹ́ẹ̀ inú mi kàn dùn ni kí n bá parọ́ fún yín àwọn ìṣẹ̀lẹ̀ yìí ó yẹ ká kẹ́kọ̀ọ́ ńbẹ̀ gangan dáadáa nítorí wípé ṣẹ́rí symbol ni kábíyèsí jẹ́ fún gbogbo àwọn ọmọ yorùbá tíyàn bá ń sọ̀rọ̀ ọba ìlú ẹ̀ tó ń sọ̀rọ̀ ọba ìlú ẹ̀ tó ń bá sọ̀rọ̀ ọba ìbí ọba ní ọba ewo ni ẹ ọba yín wo tó níyàwó ọba yín tó lè dá tó lé ẹ ọba yín tó àbùkù ni ló jẹ́ fún ọmọ yorùbá ṣùgbọ́n àwọn ọmọ yorùbá tá a bá lọ ń fi ojú western standard tá a bá fi ń wò ó wípé kò yẹ kó máa kóyí kó kíní jọ ẹ rí lágbájá kan ẹ rí tàmẹ̀dù kan ó nídìí àwọn ìdí ẹ̀ la ti ń rí yìí tí yorùbá fi sọ pé olóbìnrin kan kúrò lápọn àwa sọ pé kí ẹni tó lágbára ìyàwó méjì kó lọ fẹ́ ìyàwó méjì o a sì ní kíyàn fi ojú kòkòrò lọ kóbìnrin jọ ṣùgbọ́n àwọn ipò kan wà àwọn àyè kan wà ìgbésí ayé kan wà ó wá dìpẹ́ǹdì lé ẹni tíyàn bá rìn débẹ̀ mo gbọ́ lẹ́nu àwọn bàbá mi kan nínú bàbá mi tó jẹ́ olórí ẹbí bàbá yẹn sọ pé obìnrin oríṣiríṣi ló wà obìnrin míì wà ó ṣe é fẹ́ kó ṣe bá bímọ kò ṣe é bá gbé èmi ó ṣe é bá gbé kò ṣe bá bímọ torí obìnrin tí ò bá da obìnrin tí ò bá da ọmọ burúkú ló máa bí oró dẹ̀ ló máa pọ̀ sínú ẹ̀ kó máa jẹ́kọ̀ fún wa kábíyèsí ti fẹ́ fẹ́yàwó mi sìn lẹ́yìn mariam kábíyèsí fẹ́ fẹ́ elizabeth mariam ti jẹ́ mùsùlùmí elizabeth jẹ́ kìrìsìtẹ́nì ẹ rí pé àtọ̀tọ̀ àtòsì lẹ̀yẹ lè fi ń korò wọlé báyìí bí wọ́n tún ṣe ń sọ fún wa gan ó tún jọ pé wọ́n ní ká tún máa kojú lọ́nà ike bẹ́ẹ̀ ni àrò mẹ́ta kì í dọbẹ̀ ẹ́ nù gbogbo eléyìí tí a ń sọ yìí ó yẹ ká máa rí òye díẹ̀díẹ̀ ńbẹ̀ oúnjẹ mẹ́fẹ̀ ni kì í ṣẹ̀fẹ̀ nítorí pé bí kábíyèsí ṣe ṣe lásìkò yìí lọ́dọ̀ tèmi ó tẹ́ mi lọ́rùn nítorí wípé ọba kì í wà kó má ní olórí èèwọ̀ ni kò sì da tí nǹkan burúkú gan ni kí olórí kó wà láàfin kó wá pé òun fẹ́ kó jáde kó sì mọ̀ pé ẹyọkan ṣoṣo lòun bí ìgbà tó fẹ́ gbé kábíyèsí síta tó fẹ́ bá kábíyèsí nínú jẹ́ gbogbo aládẹ ti gbọ́ oríṣiríṣi lórí àwọn ọ̀rọ̀ yìí ètò ṣẹlẹ̀ sí kábíyèsí pẹ̀lú naomi nítorí wípé gbogbo ìdílé wọn gan ni wọ́n bẹ láàfin gbogbo nǹkan ní kábíyèsí ló fi tẹ wọn lọ́rùn kábíyèsí tẹ naomi lọ́rùn ó tẹ ìyá ẹ̀ lọ́rùn ó tẹ gbèrò tó jẹ́ ẹ̀gbọ́n naomi ó tẹ lọ́rùn gbogbo alágbọ́ bí kábíyèsí ṣe ń pariwo pé ọ̀rọ̀ yìí ti fẹ́ bá gbèsè wá níbi tí wọ́n fi gbèrò sí kí ó máa kó máa ṣojú gẹ́gẹ́ bí àwọn iṣẹ́ kan tí wọ́n gbà tó jẹ́ ṣe pé iṣẹ́ láàrí àrówó ló fẹ́ já sí bóyá àwọn àdúrà alálẹ̀ òun ló ti arábìnrin yìí naomi kúrò láàfin àbí ká pé gbénúgbénú àbí ká pé yọ̀wọ̀yọ̀wọ̀ tí kì í jẹ́ ó lè dúró òun náà ni aṣáàdúpẹ́ lópin ohun gbogbo wípé ohun tó ń jẹ́ ìdààmú àti ìbànújẹ́ fún kábíyèsí láàfin ó ti lọ ireti ń wọlé lọ́tún lọ́tún ìyẹn ni anikawa sọ fúnra wa lórí ìkànnì yìí ká sì kọ́gbọ́n bẹ̀ nítorí wípé ilé ayé yìí ọba ìdùmàrè
ohun lo mo ohun ti o se eyi to wa se lasiko yi adupe o a si dupe a si ki kabiyesi pe won ku amumora ti jo si eyi to ya se pe awon toto segiri oro siyan ti won segiri oro lati awon iran abi eya kokan papa ninu yoruba gan ara awon kan na ti won bu enu ate si ore ade arole oduduwa sugbon lasiko yi ijo tin bijo ayo si tin bi ayo fun wa nile yoruba lati ile ife to je orirun omo oduduwa adupe fọlọrun mo wa so fun gbogbo wa nibi gbogbo ipe aku ajoyo aku itunu itun de ba kabiyesi wa oni ofife ojaja ogunwusi eti o je se wipe o nse igbeyawo loni o se igbeyawo lana won se leni a tun mo bi tola o se ri sugbon tola to nbo yi ire lo ma je fun emi ati eyin titi asiko mi ojo re eyi ti a fi lanfani ta tun fi pade lori ikanni yi mo so fun wa pe ile wa ona wa koni daru ijo a ma bijo fun wa ayo a ma bi ayo fun wa okene ya yo ba mi adisa olohun yo simple you washington the one and only baba gbadun ka fata fun gugu pede pede jagunlabi kunrin ati dibo mirin ya ire loju owo nri o please subscribe to Facetv Africa and turn the notification on Facetv Africa ejo e subscribe subscribe e hete Facetv Wo Swobi.